Rabbi tagamadao birahama Imamole adili ahamadana le badawi Imamole adili ahamadana le badawi Ya Rabbi tagamadao birahama Imamole adili ahamadana le badawi Imamole Alaika ya mahabubu koliba Abale emurane ahamadana le badawi Abale emurane ahamadana le badawi A'udhu billahi minashaitanir rajim Bismillahirrahmanirrahim Alhamdulillahi rabbil alamin Arrahmanirrahim Maliki yawmiddin Iyaka na'budu wa iyaka nasta'in اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره وامتداره العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وقالوا اتخذ الرحمن ولدا سبحانه أم اتخذوا من دونه آلهة قل هاتوا برهانكم هذا ذكر من معي وذكر من بعدي بل أكثرهم لا يعلمون الحق وهم معرضون awon kafiri wa qalu tahazallahu am tahzimin duni alaha olorun ni si won mu olorun mi lolorun mu nkan mi lolorun leyin won olorun ni qul hatu burhanakum iwa muhammadun sallallahu alayhi wa sallam so fun wi pe hatu burhanakum mu evidence yin wa mu di pataki wa hada dhikru man qabl man ma'i wa dhikru man ba'di wa dhikru man qabli olorun ni so fun yi pe eleyi nti n benu tira awon muslimi ti won be pelu mi ni asolana ngba ti anabi nlo sallallahu alaihi wasallam wa ko lo nkan sele gan o tuba to se gbeyin won ko en to fo kan lara gbeyin won ko awon ti won we won ko kale o lo to so gbeyin laye won ko gbolohun ti o fi enu so ti o fi eje so oto ni keyin o fi gbolohun soro oto ni keyin o fi eje soro gbolohun to wa fi eje so enikan o le ri ko itumo nti awi ni pe ngba ti anabi nlo sallallahu alaihi wasallam ti won gbo lenu re gbeyin en pe ore la tuzuni ngba to so mo ti we mo ti se gbogbo eran ti o kiun si lara wani la tuzuni bi bakaya wala bi rinnati wala bi saiha ti mo ba ti ku tan e ma ne mi lara pelu pe n gbara dale e n pariwo e n faraya eyin ko kan eyin ko e ba pe mi se ti sare e jade fun mi laye fa wa kan oju awon malaika tun wa kiun sila gbogbo malaika tun wa tun wa kiun sila oju e lẹyìn awa kan gbogbo malaika o ti pari eto jibril o ti kirun ti ati mikael israfil o ti ki tiẹ kódà azarailu tó wá gba ẹmí rẹ òun ó wá bíju nódì minel malaika pẹlú àwọn ọmọ ogun jankanjankan náà malaika wá kirun sínú la tí wọn bá ti ki tán ẹ wu aago tó bá ti tó wá kan ẹ máa wọlé fọdùkúlù aléyà afuwájan wàfúrádà ẹ máa wọlé tọ̀mí níjọ níjọ abilọ́kọ̀ kan ẹ máa wọlé ẹ máa kirun sínú la akọkọ ẹ gba àwọn èèyàn láàyè nínú àwọn tí wọn jọkùnrin nínú àwọn ẹjẹ mi ẹjọ wá kírun sí mi la táwọn bá jáde àwọn obìnrin wọn ẹjọ wá kírun sí mi la ń gbà náà pé ogbó ẹni tó bá fẹ kírun sí mi la kó máa wọlé
a so wi pe won gba nabi saare won yi ko re sallallahu alaihi wasallam ale bi ko le da ma pe olodun to ba so lo dese olodun to ba si yan ri sallallahu alaihi wasallam ko wa to di pori ba oni la tuzuni bi ba bi baki ya wala rinatu wala saiha e ma fara ni mi an gbara dale an fa so ya mare lorun an pa ewo ori mi buru a ewo la wa kan iya oni o mo da oni o mo dun n fe gbo yen mo se ba wa man kana gaiba min ashabi eni to ba sai si ni hin ni jo ti nigba ti mo ba ku ninu awon sahabi mi fa ablughu minni salama e ba so mo pe mi muhammadu salama si o so mo pe assalamu alaikum gbogbo sahabi to logba pelu mi won ba mi lo ogun won ba mi je diya islam won ba mi gbe islam lo gbogbo nti kalu ba mi se so fun mo pe musadua fun mo pe ike olorun ko ma ba won sallallahu alaihi wasallam wa inni ushidukum emi to won fi bo je mo fi jeri lodo olorun to ba dal kiyama mo fi jeri lodo olorun anni qad sallamtu ala man dakhala fil islam pe ko da won ti won ise sahabe mi awon ti won wo inu islam mo fi jeri pe mo sadua fun won awon ara ofa tan bo lojo waju awon ara re awon ara ara awon ara awon ajesa awon gbona ti won bo awon awusa awon yoruba awon tapa ti won bo laye leyin ni jinjinjinjin si gbaye e ba so fun won pe mo fi jeri ushidukum mo fi jeri lodo olorun ani qad sallamtu ala man dakhala fil islam wa man tabani ala hadha ad-din ateni to ba tele mi lori esin islam yi munzu liyawmi ila yawmil qiyam la to ni ti o fi dojo al qiyam ike olorun ko ma ba won arabi so be gbogbo muslimi laye ike olorun ko ma ba won gbo lohun to so to fi dakenu ko wa ti ku ngba na o ko ti o gbo ntin so mo ohun o jade mo to ba se uhun to ba se uhun abakiru ma damu yo ma lo yo ma bo ah ogi mi lo ga wa fe ah kilo wo lohun iwo na yo si ri be tori aye ni jibrilu jibrilu fo kala en to ba fo kala ogboro ku iku ni asarailu asarailu fo kala en ti asarailu ba fo kala ogboro ma ku sallallahu alaihi wasallam ona se ohun ale bi siju zo ke bayi sallallahu alaihi wasallam inna lil mauti la sakarat ipo kan be fun ku iku ne inera ah iku le sallallahu alaihi wasallam e ma okisa ko si eni ku re ron to iku ale muhammad sallallahu alaihi wasallam e so ojise kan tolorun pitan re pe ngba to n fe pa o ni ki jibril ti ma ye eyan wa do ti ko si to n ba fi le wi ba won ki kalu ku o pale mo fojo ku ti ru anabi ba le so ba sallallahu alaihi wasallam kalu ko wala fe ko pale mo àwọn sàbẹ̀ ń dààmú pé ah wọ́n ṣe wá lọ wọ́n ta núrù náà wọ́n ta sàmúlù jùmọ́ yìí náà wọ́n ta sultan amúrì náà wọ́n ta mọ́ṣídù náà ọ́ wá lọ ọ́ní lọ ọ́ sì wá lọ ẹ̀ bó ti fọ àwọn nǹkan méjì ilẹ̀ fún yín wá sí ńláńlá méjì ikú tí mo fẹ́ kú yìí wá sí ni fún yín tó wá sí fún yín alukurani wá sí ti ń yanu sọ̀rọ̀ nígbà yóò fi parẹ́ yóò máa sọ̀rọ̀ ni mo fi ilẹ̀ fún yín díkìrù mọ́mọ́ yìí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú mi tá a jẹ́ mùsùlùmí tá a nábì òónù wà díkìrù máa ń kọbù lé ó sì tún jẹ́ ọ̀rọ̀ ẹ tún lọ wo tíra àwọn tí wọ́n ti dé àwọn òjíṣẹ́ tó ti rán kẹ́mi tó dé ọ̀kan lọ́lọ́run ọlọ́run pé méjì wà lákínà ń láyà àlàmúnà làákà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ òdodo àwọn ọ̀gá àwọn lè mọ́ ṣùgbọ́n àwọn ò mọ́ ẹ máa wo n ta àwọn ọgbìta wá fẹ́ kírun aláhu akubaru aláhu akubaru ọlọ́run tóbi ọlọ́run tóbi aṣáájú ńlá ìlàhà ìlàlá mo jẹ́rìí pọ̀ kàṣọ́ lọ́rùn lẹ́ẹ̀mejì aṣáájú ńlá muhammad rasulullah mo jẹ́rìí pé muhammad òjíṣẹ́ ọlọ́run ni hayala sọlá ẹ̀wà kírun hayala alfala ọ̀là alikiyama ni ẹ̀ máa bọ̀ ala aláhu akubaru aláhu akubaru ẹ̀ sírú ọlọ́run ó tóbi jù ọlọ́run tóbi jù láìláha ìlàlá kò sí ọba kan àfọlọ ṣe ní táwọn pèpè nu àbí ẹwà díwọn rẹ gbọngàn tó bá níyàwó máa bọ gbọngàn tó bá rọkọ fẹ máa bọ gbọngàn tó bá bímọ máa bọ gbọngàn tó bá rówó máa bọ gbọngàn tó bá fẹ kọ́ létọ̀ tí ìrìkọ́ máa bọ ewu làlùkíyàmọ̀ ni wọ́n yé jì ewu làlùkíyàmọ̀
sallallahu alayhi wa sallam wa dhikru man qabli e lo wutira awon ti won deke mi muhammad o to de sallallahu alayhi wa sallam no sura kan o ni wa yaquluna lastam mursalan won so wi pe olohun ran se kul kafa billahi shahidan baini wa bainakum wa man indahu ilmul kitab e fi mile te ba le mi so ti se olohun bu faramo e fi mile olohun to leleri laarin mi pelu tin so yi wa man indahu ilmul kitab se be ero olohun nisin e lo beere awon tan mu wi otito lowo kemi o to de lo beere boyo ko mi be nbe boye ko si nbe sallallahu alaihi wasallam to ninu tan yi itana gbo gbo ama yi ta fe lo nbe sokini ninu tan yi o da na anabi musa alayhi salatu wasalam asare lu fe gbemi re e won bi wi pe o fe gbemi won firi se enu mi lo ti gba ni tin fi yin olohun abi owo mi ti mo fi gbe wala to olohun so iwe mi ma mi kale to so kale si to ko si abi won lo ti gba abi ese mi ti mo fi duro ni waju oke turi ti mo fi gba olohun soro abi oju mi ba fi tin ni katawratu lo ti gba o wa ka gbogbo e asare lo ni so pe bi bayi lo ti gba o ni olohun wa ni gba na ni olohun o kan so mo lo wa ko ngba ti ko waju mi oju re si da olohun wa mi ba da si o le ri emi re gba awon jankan na e da mi so mo so mo si e gbagbo eyan ni le gba ni mo je da si ko lo gba ko wo ori gba a oluwa mi da si o da si ni ba si bi an fi mi bi onjo sin gba to be to bu ile oni tori pe mi mo ran o iwo na so pe tori pe mi mo ran olu ni ori gba ko wo ori gba asking about da si e wa wo alebi muhammad sallallahu alaihi wasallam gbati asarailo gba emi ti e o wa duro lenu ona re fo o sunrun meta ta ba wile de yoruba ojo merin lo lohun te ba sunrun meta ojo merin lodo yoruba lenu ona alebi muhammad sallallahu alaihi wasallam e le wole eni ti omo ta ko iban lowo won ye ko ba omo bombu lo won ta bombu ko ba won muda lo won sanda ko ba ake won sala ake ko ba obe won igun ko ran ada won isa ko ran awa ho se nko ga ni ninu won ati eni ti omo atari ti nbo wa bayi pe ah baba ni bo wa yi ati bombu ati ban atada ati da atobe ati won ganja an wa ko kale be won aka woke ta lo ganu amedeji sallallahu alaihi wasallam e mu oganu amedeji en to mo ta ni eleyi ka mo fi kora yo ti ran ko ran agboro gbe obe ke se leyi o wa ka wo re oke ateni tin gun lobe to se po be ni oran n salada ada ni oran won yin nban iban ni oba won ta nbombu bobu ni oba ta lo ganu amedeji sallallahu alaihi wasallam seri pe alebi muhammad sallallahu alaihi wasallam ko neru ko se ntin ale fi we to ba le ju musa lo ah oga la nabi tori ninu opo bi won ti to bolon ti to Abraham anabi Ibrahim alayhi salatu wasalam nu amere ti won joga tabani ka gbe muhammad se gbe kan sallallahu alaihi wasallam se pe mere lokun nu amere to se ku Ibrahim o la koko elekeji ni Mose ko siru re eleketa ni Isa Jesus ko siru re elekerin ni Nuh alayhi salatu wasalam to ba le je pe Mose to ti etun ju Noah ati Jesu lo o ni ori bayi lala fun wa to anabi Muhammad sallallahu alaihi wasallam ta na yoku sallallahu alaihi wasallam be ba je muslimi ati ke yo ba wa anabi lara re ti anabi ba le ni hada zikru mamma iya iranti oro Olorun tin be pelu mi ni awa we wo muslimi òun ahuwa tó yàtọ̀ sí wà nù Quran ìwọ sì lọ́ọ́ fẹ́ẹ́ lè kírun jáwọ́ lọ yìí ọ̀tá ọlọ́run náà ìrìn rẹ̀ ṣiṣẹ́ ìwọ lọ́ọ́ fi gbogbo àlọ́ òmúra yìí ọ̀yẹ́ yẹ̀yàn jẹ owó gbogbo òlù kíkó jẹ nira yìí gbogbo sọ̀sùn ti lọ́ọ́ lọ́ òmúra ọ̀lọ́ ọ̀ràn yìí á ti tọ́ ti lọ́ọ́ níye àwọn bá fún ọlá mọ́ náà ọ̀ tẹ́ mọ́lẹ̀ èèyàn pípọ̀ ọ̀jọ́ lójú bọ́lọ́pàá bá mú ọ ẹni fọlọ́pàá mú ọ ọ́ délé kú wọ́n ti sí ọ lẹ́kú tó délé bẹẹ bá lọ kóòtù kò sádájú ohun tí ó da ọ lẹbi ṣé mùsùlùmí náà wà nù
olori bu ni ki se muslimi e se mu dana bi file fun sallallahu alaihi wasallam naam wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana abudun wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun Allah ne ma arsalna min qablik siwaju wa muhammadu sallallahu alayhi wa sallam aran ojise kan wa ojise yo kan bayi aran wa illa nuhi ilayhi afika sofinton en ta fe ran wa illa yuha ilayhi afika sofinton wa rasulun annahu la ilaha illa ana pe ko so ba kankan afi mi olorun fa ko si enton fa'buduni min yamasin aya yi o wa mu nkan meji meji ona meji wa omo ofin wa ofin meji ni nbe o si tun wa mu sharia wa o mu tauhid wa o mu sharia wa o wa mu adilla wa adilla meji ni nbe iyun ni pe evidence evidence meji ni nbe èyí tá a gbọdọ̀ lọ wò wí ká tó mọ tá a sì ń pa rẹ̀ èyí tí ò ní di ká wò wí tá a fi mọ tá a sì ń pa rẹ̀ gbogbo ẹni tó bá já wáyà jọba ó ti mọ̀ pé ó ń lẹ̀ wọ́n gbogbo ẹni tó bá wọ́n sọ̀sọ̀ tó lọ tó transformer tó bá yẹra mú ó ti mọ̀ pé ó ń lẹ̀ wọ́n yóò dá ti mọ́lé gbogbo ọgbọ́n rẹ̀ yóò bá lẹ̀ wọ́n yóò lọ sẹ́ẹ̀lì gbogbo ẹni tó bá dé kóòtù tó ní adájọ́ kínní àfáà kan bẹ̀ ńgbà kan àfáà náà o gba masalasi masalasi sutambelo kan wo to tun ko ba won awon ti won kirun be tele ngba awon ko tan ran fa sare yan committee mi to je sala afa kan be nbe tele to se pe shia ni abdul malik lo ko afa na nu a committee masalasi lo wa awon wuri ji wa nu committee masalasi sutambelo wa na awon sala ko kan wa nbe masalasi masalasi en wuri te ba gbo sultano bello tan fi so masalasi en wuri ni tijaniya ni sultano bello tan fi so masalasi omo aroma doma danfodi oni o je baba nla si awe ara sokoto ti je sadauna baba nla lo je si sadauna sultano bello en wuri di ni masalasi maduguru road won gba ni won se wuri di nbe masalasi sultan bello won gba ni won se wuri di nbe ti tun ora ti se o tin se tafsir won fe ri gbatan ti kaloro won fe ri gbatan baba kan be tan pe ni balasi raju won se wasifa lonjo kan lo ba ni aikin banza ise kin lense o kan pa koro wa ni won be o kan gbe aso wasifa ni ba n wo le loli a ba jagba lowo re ngba ti o idele ile re gbina baba ti ile re wa ti ile ti e tan jo se wuri di tin pe were wo na wa joko yin o se wuri di baba wa mu won fo ra gan ile re olohun o ri pe le albajiri se ti jani ni mi ina o gboro dele olohun ina o gboro dele ngba ti na do gangan agana to la la re loku to baba ti won wi tun mo ni abdul maliki o ko wa ri ni jamaat nasr islam o wa like share àwọn amúnjọ kan wọn mọ ntí wọn mọ sí ni pé ngbàtà kọ mọsálásí tán wọn láwọn òòyàn kọmití mi gbogbo tí wọn yìí sì sá làwọn èèyàn sì mọ ó wá di fìtínà àwọn amọ ajá sá bá ti lọ kọ ọlọpàá àwọn mọsálásí nù gbogbo èèyàn họ òun ò họ àwọn agbè lọ kọtù wọn sá gbàgbé lọ kọkọ gbé lọ àtìmọlé àwọn ọlọpàá àtìmọlé ń bò di fìtínà táwọn ọmọ èèyàn rẹ yarí àwọn làwọn gbé lọ kọtù àwọn agbè lọ kọtù bí wọn ti wá fẹ lọ kóòtù ó ti àwọn táwọn pàdé rẹ nígbà tí ó wọkọ àwọn ẹlẹwọn látàtìmọlé tó gbé lọ wọn ti sọ fún wọn pé tádájọ bá dé ẹ gbọdọ dìde gbogbo yẹn bá dìde ẹ gbọdọ dìde ọlọrun la máa dìde fún ẹ gbọdọ dìde fún ló bá mú ló bá gbé kúránì wọn ti ní kóòtù ọlọrun bisimilayi rahmanir rahim alhamdulilayi ní bá ń ṣe tìlẹ àwọn kóòtù kóòtù ní bá ń ka kúránì ọ gbádùn ni sẹyìn jẹ
gbogbo yen dide ngba ti awon eyin re kokan ri pe arin o le an sare dide e dide nje mo ti henu abara eleyi la n pe owo elewon na be lewon ko o ti fi ha eju sewon an wa ju sati mole o afun lati mole osu merin fu eleyin ko to di pe won te ti gbejo re o kokan le won osu merin na gba to wa de leyin osu merin gba ti osu merin ku die ti o pe o wa lohun wo susun pe osu merin ya pe nanu osu merin tete won si wa si ni gan won yen te ti gbo mi o kan wo woda susun ni ba tun la woda ngba ti aba tun gbe lo court won ni e fun losu mefa o ba tun losu mefa awon eyan wa lo ki lati mo lenu wa ni wallahi won o yafe en to ba lo bun adajo lo kan o si nle wallahi won o yafe en to ba lo bun olopa lo kan ma ti ajeun wallahi won o yafe ene to ba rinna ko rabi ba se n to nso yi to ba le nawo abo na alaafi ara re pe ton fi nle kan fi nle ko mo be bi to wa ohun ra won ko kan so di muslimin be se won pa le bi kan keneun olohun lawon kankan to nwo e si inu islam be owo te bun olopa da pa lo bun yawo mi ato ma mi e ma ti bi opa yi tin fe nu e ri ba won ki lo fa ti won o fi de ti gbejo re kan fi gbele won ko ni di ta ba bi wo gan pe en to ba lu woda kini se re kele se re e won ni abi aha olopa to jale e dakun abun ni ma samu an usanu ma tan dan sanda ta ai fi barawo on to olopa wa kiri olopa le ko le se nwa o le ni o lo badan nwa o le ni yawo re wa bi o le nile ko mo we ka kiri mo ko mo mutile o ti se dede eri kanu eri ti oni di ka lo wo tira si akili eri nu la kai nakili eri ta gbodo mu ninu tira aya imo wa wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun olon ni la ilaha illa la ilaha illa allah ko so ba kan afi mi olon o ni to nwi fun gbogbo awon otise to pedanu la sharika la won ko ko so rogun fun ko e ma bo sa gun ko te ba tirun te ba tirun te ba mo ko kan lo lohun e ma bo ogun ko mo fe tirafu e dakun e ba yen wa o ta sin dakun sori okuta o si fi ko si nko eleyin nko e ni di ka fe yin okun ba to tin ko so ba ka folun afun olohun ti o ba je wi pe ta ba wa nle ta ba fe joko rorun nikan lohun joba fun wa si ta n ba n lo irin ajo ko se ni tin jo lohun afogun ogun lo le mu wa lo daada mu wa bo daada se pe ohun nikan ko lohun ko ni di ka bere yi pe la se ri ka ni se to fi kun oro yi oye baba olohun lo kan so lohun ko wa so nu aya pe e mo we forogun kun mi ko ni di ko so to ba se po kan so ni lo to baba nbe le onu mojutu wa ta ba wa lori irin onu mojutu wa ta ba debi ta n lo lajo onu mojutu wa ta ba n dari bo onu mojutu wa onje wa onu pese re atekun wa onu pese re ome wa orun wa oye osan wa oru wa ale wa aro wa gba ewe gba odo igbo ogbo to ba se kokan lo lorun lo to ohun lo e ko le se no fini la ilaha illa na hujjatu la akili wa hujjatu nakli meje ti papo sinu aya okanu elekeji o wa soro tawhid o si soro o fi oro sharia le e si do fi le o ni to fi ranse si gbogbo awon otise laye latori adamu to idori muhammadu sallallahu alaihi wasallam o le pe lo so fa awon eyan kan le mi olohun o e lo so fa awon eyan kan le mi olohun o e lo so fa awon eyan kan le mi olohun o ni igba to ogun oti e ti ma disappoint awon eyan ogun tin disappoint ni se gan to se agbara gbo bayi gbaun bayi ke n ta wi kini kan ta ni kini so ba ti gbin bayi to fa agbara gbo le to ba taka bayi ba mo ni so ori ni isin to ba ti agbara gbo gbaun bayi to ba debe oya fun mi lo yo kokon lo ni igba ti na ko to folopa mu o o fi kenu ni abori eguru yo ma ro pe agbara gbo ti mo ti ba mo jugun alodo baba mi ni e bu ti di fake ni isin toru pa wa ta n lo ti di fake sharia o ya toto amọ tawhid okan ni lajọ tọlọn ti daye okan lọlọn okan lọlọn okan lọlọn okan lọlọn bo la ma wa sin lo yato ba ti sin na la ya adamu o yato la ye nohu o yato la ye shisu o yato la ye shoebu o yato la ye nohu o yato la ye idrisu o yato gbogbo awon otise kankan tọlọn ran isin lo won ototo ko wa se ni na laye no otise ti o kirun hatta nabi isa jesu
alayhi salatu wa salam ko sinu ati okirun ta ba fe mo ewo lesin mo so njo ni ko le rara rara a ke gbe ibrahim wa ni ibrahim ni scale esin ta le fi mo pe a esin ile looto esin ni ro ibrahim o ni scale esin ko le papa ta ba fa me to wu o a gbe lori kilo ni e gbe ka yo so ye to we ni esin fo yin ta ba fa mo o pipo omi abepo abi kini kan a gbe lori meta ni nisin yo so ye re fo yin ama ta ba fa mo bo le si ti wu o to anabi ibrahim ni scale re ta gbe ka alayhi salatu wasalam e wo gbo esin aye ta ni se bi ibrahim ti iba se muslimi to ba ti pe ti leya ta npa nlasan to se pe ibrahim lo fe du omo re seyin o to to ba ti pe ti maka ta nlo lasan to ye pe leta nlo ta ti lo si tawa fun ibrahim lo ko seyin o to to ba ti pe sori sai ibrahim na safa al marwa ta nlo seyin to se pe ibrahim ni yawo re lo kokko si seyin o to ba se pe to rizam tam ta mu wale lati maka to se wi pe omo re ismail oju ese re to mi ti se ni zamzam seyin o to ba se pe ti leya ta nki to se pe ibrahim la kokko en to ko kile on laye seyin o to eso elesin kan ko mu eyo kan bayi to fi jo ibrahim wa leyin muslimi sharia yato tawhid yato leyin o soro tawhid pe gbogbo ti se to ran pata n to fi ran wanu ama ka gbe lati dendere lataye mose anabi musa alayhi salatu wasalam bi eyan ba se o laye re to eyan bayi le pa eyan leyan bayi ti anabi musa bayi le gbo won o ni bi eni to ni eni tan pa n pe se kawo padi o pe eleyi fe ya pa eyan ni o dalu iru epa ti eni ti o ni eyan ba ni ha mo ti fori ti yin pe ha ko kan mo seri o fori ti yin o ti e kan mo e lo pa won pa ni tan ba la yan gba ti ha o ti mose bayi ri nti o so ni pe e ba n di ore meji mo e gba ni eti ke ti won ti fe di ten ten gba le ti ba ni ha iro wa lai mo ti fori ti o awo fori ti bo fun mose si rinu ti o ba lo to ti to ba ta si ola alaya ne musa alayhi salatu wasalam omi o fo o mu okuta o fi ha arin ti o ra pe o ti o se de die laarin to mo o fi ale musa nu alayhi salatu wasalam ngba ta nabi isa de jesu to n ba de tan ba gbo ni ti otun ki oko ti osisi o gboro gbesan ta ba pa olomo o gboro gbesan ta ba gbo leti o gboro gbesan ta ba ji ondukia o gboro gbesan ngba ti muhammadu de sallallahu alaihi wasallam olon ni ah ofin kan ti deju o kan ti leju ayo sira won ni wa kadhalika ja'alnakum matan wasatan ntori be la fi ni keje iran ka keje ijo ti o wa ni center awa tu center nsi nkan meji center ni wi pe akoko gbogbo ti se ti tan yan okuka yo pare ale muhammad wa de sallallahu alaihi wasallam se ra la fo ya ri pe alafo ise jije si opin aye nlo ndehun center nu elekeji ofin re o je center eyi to leju a de eyi to roju a ikun laye muhammadu nehe sallallahu alaihi wasallam laye anabi isa jesu beyan ba ya gbe bi o ba taba to ba ti lo tisu bi pa bo lo kinikan o se dede bo ba to bi o ba taba ko se nkan ngba ta anabi muhammad de sallallahu alaihi wasallam olorun ni so ori bi to ba ta sin la laye mose te ma fi ki ho mo ti saanu ye ma se ba mo ame mi wa fe egbin ngba ti jesu de te itaba mi o fara mo e ma lu mi se ri pe gbe saarin nu te ba wa seyin te ba gba yin leti ke wa so pe lalala e gbesan bi mose ti ma se o fara mo ke so pe ko ma lo bi jesu ti ma ti ko ba wu eni tan gbe yan re leti lati gbesan ke ni ko ma lo ah o fara mo nto kuta se ni sin ni wi pe a bi eni ti won gba leti nje ka bo gbesan to ba ni ko ma lo ofuri to ba lo gbesan o se dede se mo pe ummatan wa satan a wa ni center nu nti nje sharia ofin kaluku bi kaluku tin lu ototo a mo tawhid mo lon lo kan lati jo to lon tin be olohun so pe on pe meji ri olohun so pe on bi mo ri olohun so pe on la ya ri oniyawo olohun o so pe on lo re kan tin ran lo ri tawhid da wa wi o wa pin si meta o po gan tawhid ninu aya yi sura en fi ha wa tawhid zati wa tawhidul af'ali wa tawhid sifat imo olon laso imo olon lokan ti ogangan re ogangan olon
imolon la lokan to gangan re gan igbolon bo to gangan re o gangan re o ne qul huwallahu ahad so ko kan lolon akoko aya kanu aya mi huwal awwal wal akhir waz zahir wal batin on lo ba akoko on na lo ba gbeyin on lo ba to hanju on lo ba to pamaju se ri po ti la ke ba tu o le gan dalika bi anna la wal haqu wa ana ma yaduna min dunihi wal batil pe daju daju olorun oni oba ododo ara awon tawhidu zatinu ko si beti betu tawhidul asma tawhidul afal imolon laso lori ise re la yasalu la yusalu amma yafalu wa hum salun olorun ni emi ni ma bo yin emi ni ma fun yin lo mi emi ni ma fun yin lo nje te ba n wa ran si odo emi olorun ni e wa si to ba wa reyan e wa le kiri mole ke ma belon ka re o ma lo ke wa lo si bitu ke lo logun ka re o wa lo se bolohun lo ma fun alalafia ni se bolohun lo ma bo wa ni e ya le kiri mole ko ma belon ko ma si se bi o parada to ba jade to lo si se yi wa orun jeje ah la ya la yusalu ma yafal wa mi salun eni ka o gboro bi pe olorun si wa se bayi a ri bi tawhidul afal tawhidus sifat iroyin olorun pe bo ti e olorun ti ri gan ke la le fi iroyin re o e mo iroyin olorun se bi eyan lori ni o se bi eye ni o se bi eja ni o se bi awon eranko ni o se bi akokoro ni o se bi yepe ni o se bi ke la le pe o se bi omi ni o se bi atekun ni bo lati le pe olorun laisa kamithili shay'un wa huwa as-sami'ul basir e yaworan re bo le ti le yaworan ti o dabi nkan awon eleebo yaworan kan won le amu eba won lo wa sheku lesi koni sheku yoro ni e ti wa ya nta ni koni sheku an wa ya ah o ti ni sheku nanu olorun ni sheku lesi allahu akbar e le ri ya o ya yaworan re bo lo ti ri laisa kamithili shay'un te ba ya esesi ko ra bo ase 100 ese leya ah o ti lese ayo ti jo awon eyan nanu te ba ya ti o lese ah o ti jo ejo nu o lese te ba ya to lenu ah o ti jo awon eyan nu te ba ya ti o lenu e ri pe gino o lenu ni o ti jo gino te ba ya ti o se ri to se wonre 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 ko le ma soro ba ti soro e ko le ku o loju kan ko si lese ko lapa ko loju ah e ri pe lele bo ti ri nu o ti jo lele nu ko si be le fi ya laje to jo laisa kamithili shay'un olorun anabi ya sayyidina ali karramallahu wajhahu ogun member ni jokan o wa gun tori sayyidina ali olorun bo ni matara ni ma le ri pe le kan mo ni anabi n fe je soro sallallahu alaihi wasallam o fi eje soro ngbati enu re o le soro mo ifeje soro re ni pe ngbati gbogbo eyan gbo oro re tan oro to clear to so ti gbogbo wa gbo tan gbo tan o wa ku kan ma ri pe njenu awa o pe a baba baba abubakar nu e wa gbo n to ga wa nso awa o mo gbo won ri po na lu suma nabi ju sallallahu alaihi wasallam o wa gbe ti senu anabi bayi o ni ye ngbo ngbo kin si gbo a o si fe soro kini so ngbo ee kini wọn sọ ìwọ ọlọrun gbogbo ọyọ kuna bu ẹkún pé ah n tó ń bọga ma gbọ ah àmọdáran ta ló fẹ gbọnu wa bẹẹ fatima wọlé bí fatima ti gbé ẹnu sáà nàbílẹ ti wáyé ń pè nà gbogbo ti sọpọta ni gbọ ẹjẹ nu fatima wọn rẹ mi tó bá ní o ti gbọ́n tó wí sallallahu alayhi wa sallam n ti bẹnu ọkàn rẹ tó fẹ sọ ti àwọn òjé o jáde òun ti gbọ́ ẹjẹ inú ìfẹjẹ sọ̀rọ̀ nu kó o sì rí bákan bí ti ń bẹ lákọ̀ọ́ lẹ́nu òun gbà tí àwọn ọmọ anabi yakub alayhisalatu wasalam òun gbà tí wọ́n ju yusufu nù tọ́lọ̀ wa padà dá yusufu padà tó dọ́ba àwọn awọ ilé lọ bá ó dọ́gbọ́n ó má burú rẹ̀ kalẹ̀ òun gbà táwọn padà dé wọ́n ní a ní làbúrò wá sí wọ́n làbúrò yín jalè ní láyé kọ́ kò sọ́mọ́ bá wa ti ń jalè ààyè rọ ni
o si ti so ba buru re mo pe a fe runu ile ye ru afin cup afin a fi sinu eru re a wa ma pa nwa ta ba ti tu ta ba banu eru re ofin ilu wa ni wi pe won e fe lu mi kale en to ba se la ma mo so nko ti se no ni be ni ma banu je o ko re o le baje a pe ololi ayatu haliru innakum lasarikun ayatu haliru in eyin alajapa eyin yantira ni ten lo e para e para o le ni ah ma jina lilu sira fil ardi wa ma kunna sariki ah wala ti wa balu je o wallahi wa isuli ah isuli ah e isuli ta ba wa ba eru wa nu eru yin esu e lojo e keda ah ko ni di se be ni dajo nu ilu ya wa ani dajo fabada bi awiyatihi qabla wi'i akhihi thumma staharajaha min wi'i akhihi kadhalika kidna li yusufa olon ni ogbon ta ko yusufu oni pe kotu otu awon eru awon yoku ngbo mu owo bo eru aburo re bayo ni se be le jale ni omo kekere nu yin lo le mona ona ko jale yin ah iwo ba ko sa da na makana u da ku mo enikan lo ti mole ese to se ya re fi je nikan inna la wa ban se an kabira ah baba wa ti gbo ti wa wa ba ile gbo pele ina tun so nu aburu de sele o fitina de o ro ta ba wa mu elomi ti se to se la mu ati dalabo sinu se be na ti dajo ka to gbere si wa an wa mu kale ngba ti won mu kale awon omo baba yusufu ti won mo pe yusufu na ni oba awon nso fun wi pe sori oba ilu yi mo tu ilu yi afin o wo laipe yi ta wo olodun bu an kini ka gugun awon aba wa ta ba pa ewo ba ibi aba ti se ipe ibe ma wo ni fa ta ba ku igi ni ipe oju ka ran o san lu igi nlo ta ba gugun oro ta ba so ile owo lule ni be ni kan lo ba niru elenu nisin yo po nlo ni aro le sango alifa sango nu ta kan tan ra si yo bi o ti wa wi ba won anabi yusuf wi re ti lo be pe a le se lo to on wa lero lara eje won lero won ti won ba pariwo he bayi ti eni to jo won ba won ba gbo wole en tin pariwo lara nkan kan oni sele yusuf wa so fun buniyamin aburo re pe njo ranti nti won la won fe se ile o kan ba wo afun e o tu ilu inu o so mo wi pe teni kan ma binu na won ba wa ta buburu wa fe sele te ya teni kan nu wa to ba ti gbo le la oni se oni mo ranti to ba ti ke iwo gbo le la bo ti gbo le la bayi o ti ba won pe ha o ti janu lu eje nu iru eje be lo tu para ripiti ara re lodo anabi sallallahu alaihi wasallam ali wa fe fi eje gun se pe mo so oni ana akhul mustafa la shakka fi nasabi jaddi wa jaddu rasulillahi munfaridun sallallahu alaihi wasallam emene brother nabi muhammad sallallahu alaihi wasallam yi se riran temi ko si emeji nbe grandfather mi ni grandfather re fa sallallahu alaihi wasallam eni obi baba mi lo bi baba re brother re ni mi kini wa gun ngba ta nabi lo tan saluni amma shi'tum o ye mo wa bi mi e mo bere lo mi gbogbo to ba wo e mo bi mi hadha lu'abu rasulillahi sallallahu alaihi wasallam fi qalbi ito anabi muhammad to tusimi lenu bayi lo ti o ti wo inu okan mi un ya un si to ni to un be ninu baya mi e ma bi mi ni wo te ba fe oni wallahi law shitu tawrata wal injila waz zabura wal qur'an wa ukhbirat anni wa takallamu wallahi la sadakuni ti mo ba wo oro bayi pe en ti o mo npa tawrata to jade wa láti ìpìlẹ̀ tó fi dópin àtàwọ́rá ìwé àlẹ́bù musa tó bá bí mi ń fún lẹ́sì tẹ́ni tó bá mọ̀ nípa ìjìlá bíbélì tó bá wà bí mi láti páálí sí páálí ń fún lẹ́sì ẹni tó bá mọ̀ nípa zaburu ìwé dávidi tó bá bí mi láti páálí sí páálí ń fún lẹ́sì ẹni tó bá mọ̀ nípa alukoraani tọ́lọ̀ fi rán muhammadu sallallahu alayhi wa sallam tó bá bí mi ní páálí sí páálí ń fún lẹ́sì tẹ́ ẹ bá wà wọ ìwé jésù kíwé mose kíwé dáfídì àti ìwé muhammadu sallallahu alaihi wasallam àwọn gan ni kí wọn wá jẹrìí pé sẹni tí mo sọ yìí òótọ ni wàláhì lásàdọkù ni sẹni àlì ni èmi yìí wọn sọ fún mi pé kùránì sọ fún mi pé tí mo sọ òótọ ni bíbélì ó sọ pé tí mo sọ ibo ti rí nu ọkùnrin kan ní
dawa hada tawilatun wa aridatun wa ana la budda an ujizahu. Ah eleyi tin haleju okunrin kanu e aleleyi ti poju o si won pa obi pe won kan lo foju ra nabi sallallahu alaihi wasallam e aleleyi ti poju emi o kagaraba nisin as'al ya amiral mu'minin duwali se kun beere alini sal ta'alluman wala tasal ta'annitan beere gbogbo to wo ko bi mi ama beere to je ibeere mo to je ti laka eni ko bi mi mo beere ainitiju ibeere pe mo fe se scanty mo bi mi leyan o wa osun awra aita robak alini ti mo fe bi oni pe njo ori olorun ri bayi one wallahi la abudu man la ara la abudu rabban lam arahu emi o le sin olorun temi o foju kan olorun temi ori wa ma sin lakin la yuro bil uyun ayanan sugbon olorun ku oni pe mo fe foju mi ri bayi lakin ainama yura bil qalbi imanan sugbon okan to ba jokan mu'min ni ma ri olorun ta abuda allah ka annaka tara ibi ta wa fa wa ti mo nu itumo meji lo ni ka fo ya rasulullah mali ihsan kini nje ken yo wa ni po giga ipo meta ni islam ni ipo muslimi ipo mu'mini ipo musini ipo musini ni po to ga kini nje ken yo wa nben gan anabi ni ta'budu allah oni ko ma sin lo ka annaka tara bi gba to ba nri fa in lam takun tara ti wo ba ri fa inna hu yaraka ngba ni o ma ri o wa ni ta'budu allah ma sin lo ka annaka ma sin bi para re lo sin tarahu lo fi rolohun wa in lam takun to ba ti ri pe wo o si olohun ni be tarahu lo to le rolohun fa fa inna hu yaraka to ri pe o gba nri o ohun be un ri o wo lo site to fi rolohun iwo lo alfa na iwo lo tan bi pe ko si nkankan gbagbe iyawo gbagbe omo gbagbe iya gbagbe baba gbagbe ore gbagbe aladugbo gbagbe oga gbagbe ana gbagbe owo gbagbe ounje gbagbe orun gbagbe igbadun gbagbe eku gbogbo galaye gbagbe re ah olorun wa sumo e wa jo di kana la yazalu abdi yatakarabu ilayya bin nawafil ata uhibahu olorun ni eru mi oni yekun ni gbo ti man tun mo mi pelu awon nafila titi ba ti fini fere fa ida ba ti mo ba lo ni fere bayi kuntuhu mo di o na di emi na e ti riba o wa ni emi o wa sin eni temi ori oju o kan se ri ni inama yura bil qalbi imana ama ri pelu okan pelu imani rabbi ahadun la sharika lahu olohun emi ali tin sun soro yi ahadun okan ni la sharika lahu ko lorogun rabbi wahidun ahadun la thaniya lahu olohun mi okan soso na ma ni wahidu o yato si ahadu te ba ni meni kilo tele meji kilo tele meta kilo tele merin sema te ba ni okan eji eta erin arun efa beti ma kalon abi te fi de esan esan na ni okan to gaju te fi de esan ẹ ti rí báwọn tí wọ́n wá ní ọ̀kan ṣoṣo ẹmúnà bá tú rẹ̀ wá ṣé méjì ṣoṣo wà ní mẹ́ta ṣoṣo wà ní kò sí nǹkan mímọ láyé lẹ́yìn ọ̀kan ṣoṣo. ó ní rọ́bì ọlọ́run mi wáhídún ọ̀kan ni àhádù wáhídún ọ̀kan ni àhádù ọ̀kan ṣoṣo ni látàníyàláwù tí ò ní igbákejì láyùjáwìrùhù makánù bó ní ààyè kan ti lè gba ọlọ́run tí ó sọ pé ibi tí ń gbé ni wọ́n láyùjáwìrùhù zaman àsìkò owó lálẹ́ sọ pé lálẹ́ kà fún ọlọ́run pé ọlọ́run dọmọdún bíye báyìí lónìí a ìgbà báyìí ló dáyé kí n la fẹ́ kà fún káyì láyùjáwìrùhù bil hawasi a lè lé ọlọ́run bá pẹ̀lú àwọn hawasi àkàní jẹta àbí jẹrin ni ojú imo ẹnu etí ọwọ́ àwọn ahawasu hamsa àwọn tá a máa fi ní fílìnù a wá fi jura wa lọ dédé tí ń rí dédé tí ń rí ilé mi náà rí dédé tí ń gbọ́ ilé yìí náà ń gbọ́ dédé tí ń sọ ilé yìí náà ń sọ dédé tó hàn mí mà lọ́wọ́ yín mà àwọn kan bẹ tán jù wa lọ
nto wa leya gana e wan ri nto wa leyin kaduna wan ri o suma ba nto wa leyin nigeria wan ri o suma kai nto wa le kora nto wa nu lele wan ri pelu kene e mo gbadan ni ojojoju lo bo ti rinu enu jenun lo wala enu jenun lo belu mi sa do afun o to ba lo dun kan e ni gba belu ba ti se bayo ti tan la yudiriku bila hawas feeling nta ma fi ni feeling kẹyìn ò pé ọlọ́run ò lè sọ pé ọlọ́run pa tó bó sì rí ni àmọ́ tó bá fẹ́ mọ́gbà tó lọ́nbẹ pẹ̀lú rẹ ọgbọ́n tí oòrùn bí tùràrí báyìí àwa sùnù kìí sọ ọlọ́run tùràrí sì kìí ọlọ́run oòrùn ọlọ́run ọgbọ́n gbọ́ lọ́tìgbọ́ ọlọ́run èmi ò mọ oòrùn rẹ àmọ́ mo mọ fìrífìrí rẹ tó bá fẹ́ mọ́ tọ́lọ̀ bá ń bẹ pẹ̀lú rẹ bí mọ́lẹ́ ó ṣe rí ni inú àwọn àwa sùnù kìí sọ́lọ̀n ẹ̀rọ ni ọlọ́run kọjá bá wọn tọ́ bá fẹ́ mọ̀ tọ́lọ̀ bá ń bẹ pẹ̀lú rẹ ọ rí ọkàn máa gbọ́ nǹkan inú etí rẹ wọ nìkan lọ́ máa gbọ́ yóò máa ṣe bákan yóò máa rí bákan yóò máa ṣe kínní kan àwa sùnù inú àwọn àwa sùnù kìí sọ́lọ̀n àbí hàn sáàsọ ọ̀rẹ́ báyìí tọ́ bá ti rí tí kínní kan bá ń rìn nínú ọwọ́ rẹ tí máa ṣe bákan ọlọ́run dénú tètè máa sọ tó ń fẹ́ fún kìí sọ́lọ̀n la yudiraku bil hawas eyin o le fe yin mo olorun wa ile file ba wala yuqas bil qiyas a si le gbe olorun sori osun olorun ni e ma wo olorun ni ohun lo ma sama olorun si ma ile ka wa so wipe eleyin ka ma peju eti o yi wa rada wa ka so pe eyan kan ohun lo ma dekin dẹ́kin náà wá gùn tó bí gúlùbì ròdù ṣe gùn yìí a sì mọ̀ pé gúlùbì ròdù yóò kéré yányá gígùn rẹ̀ ó sà ó tó yóò tó bí 2000 mítà àbí tàbí ká sọ pé 1000 mítà gígùn fíìdì mẹ́wàá tá a bá ní ká yọ gígùn fíìdì mẹ́wàá ní gúlùbì ròdù láti lè tu òtún mẹ́ẹ̀ẹ́ débi tó pín sí a sà yọ mẹ́wàá ẹnìkan wá dúró ní sẹ́ńtà gúlùbì ròdù yìí ó wá lóun fẹ́ mọ dẹ́kin kò wá gùn kankan bó ti náwó báyìí ọwọ́ rẹ tó bí dẹ́kin ti ga tó kò wá tún sunkún omi tó wà ọwọ́ ọ̀tún rẹ tó nà báyìí náà nífi mọ́ títí tó fi débi gúlùbì ròdù pín sí kò kú omi tó wà ọwọ́ òsì rẹ náà nífi mọ́ tó fi débi gúlùbì ròdù pín sí lọ́sì ní n tó dínà ní 1000 mítà gbogbo òwe ìròyìn ló gbé síbẹ̀ ni kò ní ìdí àní ṣe wàhálà mọ́ nù orí bíríkì láti gbogbo ayé máa lò ẹfẹ́ kọ́ hall ẹfẹ́ kọ́ warehouse kò ní ìdí skáfù kò ní ìdí nǹkan kan ó kàn dúró láàrin báyìí ibi tó ti dúró sí náà ni bí bá ti ń fẹ́ kí nǹkan ọmọ bí nǹkan bá ti ń gùn sí lọ́wọ́ rẹ ó máa gùn sí kápẹ́ yẹn fẹ́ mọ dẹ́kin láti kaduna yìí dé kwara ó wá dúró ní sẹ́ńtà àlàfo kaduna sí kwara ó sì dúró báyìí sí mọ dẹ́kin kò kú òun bẹ́ẹ̀ ó mọ tọ̀tún ó mọ tòsí ó mọ tíwájú ó mọ tẹ̀yìn ó sì ṣe fíìmù lójú kan náà sẹ́ni pé gbogbo ayé ò máa yín wonderful man àbí tó wonderful kí ni ọlọ́run láàyè kọ́ọ̀sì bilkiyas ọlọ́run kù ni mo fẹ́ ń wọ́n bó ti tó fasakata sa'ilu mọ́gíṣíyàn àlẹ́yìí mugimiyan ẹni tí ń béèrè bí sẹ́dínà àlẹ́sẹ́ ròyìn ọlọ́run tó ròyìn ọlọ́run ó kàn dákun ni ó gbọ́dọ̀ lẹ́wọ́ kàn dákun ni pé mo rò pé mo fẹ́ fi ìbéèrè mi kó ọ lágara ni àṣìláka mi ò débi kan àlẹ́ ọ̀gá mi ni ọlọ́run ni wa ma arsalna min qablika min rasuli illa nuhi ilayhim ana la ilaha illa ana fa'budun ọlọ́run ni gbogbo òtí ẹ ti rán láyé ń rẹ nìkan àfi kí n sọ fún ipò kan lèmi ọlọ́run lọ sọ fáwọn èèyàn kò sọ́ba kan àfi mi ọlọ́run o fa'budun èmi ni ẹ máa ń sìn ẹ má bọ ẹbọ kankan èmi ọlọ́run kẹ máa sìn ẹsìn mi ọlọ́run ni nananu nahi wa nu mitu wa nanu wa rifun àwa là ń jiyàn àwa sì ni nọ́hì àwa la ní kéèyàn máa bẹ lábẹ́ mi wà nù mítù àwa là á pa àwọn èèyàn wà náà nù lùwà rì fún ibi tí wọ́n fi ilẹ̀ àwọ ọlọ́run lájogún rẹ ọ̀hún kódà ń gbà bá dìde tán láàkì àmọ́ àwa lájogún wọn ẹ sọ bóyá ìra àwọn òtí sàjínde tábà ní ẹ ọ̀yà arálógún mi lọ́mọ ọ̀yà arálógún mi lọ́mọ ọlọ́run ni mo fara mọ́ ọ̀yà arálógún ọlọ́run se ti ayé bá wa parẹ́ dábàá sàjínde wájú ọ̀sùn òṣogbo lọ́ọ́ ti dìde àríwá sílùú èmi ọlọ́run kò lè pa gbogbo àtàǹsẹ̀ bọ ẹni tí ń bọ sàngó ẹni tí ń bọ ògún ẹni tí ń bọ sun ẹni tí ń bọ ya ẹni tí ń bọ mọ́ka ẹni tí ń bọ èṣù
emi yi tin soro yi olohun to da mi ni ko pa mi en tin bo nko no wiba ko ko olohun jo mo pa won to ba so to olohun re oni wo ton bo sego oni sego ni ko pa o emi tin soro olohun tin sin ni ko pa mi abi olohun je mi gbogbo ogun di en to bo wa ni sego olohun o oni ki sego pa o iro mo so re mo fi omo bibunyan omo didan fi ti sodo osun won o fi omo eyan pipa won o fi ti sodo re won fi eyan kikeyan sisanu ti sodo oya eyan dida laamu won o fi ti sodo re eyan dida laamu won fi ti sodo osango eyan odo ogun eyan kike won o fi ti sodo re olorun le se erikin dan laamu ka dan laamu ka keyan ka payan ka jiyan ka gunyan kemi ogun kemi okuru emi olorun kan mo ni gbogbo naam وقالوا اتخذ الرحمن ولدا سبحانه بل عباد مكرمون وقالوا اتخذ الرحمن ولدا سبحانه بل عباد مكرمون مكرمون الله نبال محمد دالو محمد صلى الله عليه وسلم ما دان اسيري لون وقالوا ما وانتي وغن وري awon so wipe takaza rahman walada emi olohun ajo ki aye mo le nikan ti mo mu lomo subhana ah mimma emi olohun ko ja ki mu yan ti lomo wani mo mu yan lomo awon nasara wani awon yahudu wani uzair ibn allah wala nabi uzair omo olohun ni awon nasara wani yahu ani masih ibn allah wani anabi isa jesu omo olohun ni kai olóòrùn lọ́wọ́ mọ́ ẹni kọ́kọ́ lọ́mọ́ ọ̀gùn nígbà tó pìtàn jésù pápápápá ó ní dáálíkà ayísábùn mọ́ríyàmọ̀ kọlu làákì lẹ́dí fi yàmùtàrún mọ́kànlá lèláàhì ayéyàtà àkẹsà wàlàdà subhana ìdá àkọ́dọ̀ amúran fainama yakulu lawu kún fayakun ó ní torí pé kò ní jésù ní ẹkọ ní baba ọwọ́ akéni ó pìtàn rẹ gbáà nígbà tó lọ́n pìtàn rẹ tánú kura ó ní ìtàtà àpá yìí ó ẹni tẹ ní ọmọ ẹmí ọlọrun ni níbo kìtàn rẹ o dáálíkà yìí sábùn mọríàmù yìí sọ ọmọ mọríàmù nù o mọkànlá lèláàhì ayéyàtà àfẹsẹ àwàlàdá kò tọ́sọ̀rọ̀ kó mẹ́nìkan lọ́mọ subahana o mímọ ọba náà o a ìdọ́kàdọ́ amúran tọ́lọ̀ náà bá ẹni tó yẹ kẹ́ wí pẹ̀lú ẹmí ọlọrun ni wípé tẹ́mi ọlọrun bá gbèrò láti sìnkìnní kan náà mọ àyàkúrú làwọn nǹkan sọ fún wípé kún jẹ́bẹ̀ fáyàkúrú ni ó sì jẹ́bẹ̀ tí ànábì isa ọba jẹ ọmọ ọlọrun nítorí pé kò ní bàbá ìyá nìkan lónìí kí ni ká pé ádámà tí ò ní ìyá tí ò ní bàbá kí ni ká pé àwáwò tó kàn ní bàbá tí ò ní ìyá ọlọ́run subhana mímọ́ ohun ọlọ́run o àmọ́ ááyà yìí kì í sàn tán mú ọya tán mú sàngó tán mú ogun tán mú ànábì isa tán mú ìzéwùrú lọ́lọ́run láyà ń bá wí wà kọ́ ọ́ lù tàkásà rahmanu wàládà wọ́n ní ohun ọlọ́run ẹnìkan lọ́mọ subahanahu mímọ ohun ọlọrun náà bal ẹpanu yín mọ àwọn tẹ ẹrù pé mo mú lọmọ ìbádùn mukarramun àwọn ẹrú kan ní tá a sàpọnlé wọn ó fẹ yí pé kì í sàwọn èèyàn ní wíwọn kì í sọ yanu sẹǹkọlù òpọn ọyá lé sẹǹkọlù òpọn sàgólé àwọn tí wọn máa kì í gan ẹgbẹ ojú níná iná lójú iná lẹnu sókì rẹ nu tọ́wọ́n bá kí èsù náà èsù láàlú ògiri òkò sókìrẹ́nu tọ́wọ́n bá kún ògùn náà ẹnlẹ́kàgùnkàgùn ọ̀nà ọ̀run sókìrẹ́nu. ọlọ́run àwọn tá à ń pè lọ́lọ́run yìí ó padà sọ́dọ̀ àwọn tá à ń pè mọ̀lẹ́kà lọ́lọ́run bal wọ́n sọ wọ́n sọ lọ́wọ́ ìbádùn mukarramun ẹrú èmi ọlọ́run tá a kà sàpọ́nlé wọn ni wọ́n ni wọ́n sọ èmi ọlọ́run náà. láyé àsìkò kó na ó bèrè káwọ lè wá ń bẹ àmọ́lé àmàlú. láyé àsìkò kó na ó bèrè káwọ lè wá ń bẹ àmọ́lé àmàlú. àyà ìwà akọyàn bẹ́ẹ̀ sì máa dára wọn bẹ́ẹ̀ sì máa mọ ọ̀rọ̀ sọ́gán ó sọ gbọ́dọ̀ méjì ó wí kan ó lámẹ́lẹ̀ ha ó wá fi ẹ̀nà sọ̀kan ó ti ń jẹ́ ẹ̀kọ́ láyé yìí nítorí ó fi kọ́ tèèyàn ẹnu náà ni ọyẹ wa lọ bá ń sẹ́ igi wa ní oko dadi n le lọ sẹ́nkú kọ́nu aláwọ̀kọ́nu ọbẹ̀ ẹ̀kọ́nu ẹlẹ́ẹ̀kejì wa lọ bá ń sẹ́ igi wa ní oko ó sì ní mo ti gbọ́ sáà ń lọ náà nu ó sì sí lọkùlọ sẹ́gi
se mo pe ko fe mu ko aba ke lo fi ko o fi ise ko ko je ise n ko si fe mu ko last bi ku na o bel kauli ki olohun o to so fun malaika wi pe e lo sin bayi won ni ti se afi to ba so fun ata wa hun bi amrihi ya malun ise tun wa tun wa nse pelu ase re ni o fi won yi pe teyan ba tetele to olohun kaulun bil lisan wa amalu bil jawari agboro fi gbolohun agboro fi sise agboro fi tele to olohun wa amalu bil jawari teyan ki ba wa se alabosi nti awon eyan wiun oriki are eyan gboro sise to oni muslimi ni o owo re ma fi mu nkan haramu ambere lo baba kan pe fa fi kulli shay'in la waya tadullu ala annahu wahida wahidun imam shafi korin gbogbo yin si le mark orin ko orin gidi ni ara gbogbo nkan laye o ni nbe pokan lolohun da ko owo wa e ta ba fe mu eto olohun ta fe mu wa lowo wa e kin la si ro ni fi mu nto yato si ti e owo re ma fi mu ti se ti e ton si fi so ese wa yi ta ba fe fi sol folon pe olohun mo fese mi tele ti o ti e da kin lo si o le fi rin na ti e to ba fi ni to olohun tan a ma fi mo fi rin na to je ti binu olohun to ba fe fi enu enu wa ta ba fe fi soro ta ba fe fi so folon pe olohun mo fi yin o kin la si o ni yin olohun ni ka kirun tan ka se tilawa tan ka sadua tan ka kiyan tan ka ma fo enu wa soro ti o da oro alfasa ka ma fi enu wa ka ma fi soro ti o da yiru ti o da luru ka ma fi soro ti o da ijoru ti o tu igi o ka gbo e ba o da na kini o kan lolohun to wa lara tenti kini o kan lolohun to wa lara oko kini o kan lolohun to wa lara microphone kini o kan lolohun to wa lara camera a fa won o ti ngba tin da won beere won o ti se awon kene ta da ko yi sugbon gbo e na ni okan lorun be lara re e ja ma lo bi an lo last bi kuna o bi qawli a malaika won e gba waju olohun pelu oro olohun ki soro kan o to soro olohun ki si ran won se ko soro tan kan pe ko se se bi se ti le wo le to wa won bi amuri ya malun pelu ase olohun ni gogun ti won se la ya'suna allaha ma amarahum wa yaf'aluna ma yumarun olohun na fenu ara re yin won o ni won e ya ko won olohun ma amarahum pelu tolohun ba pa won lase wa yaf'alun ko da dede ti won ma se ma yumarun ta ba pa won lase na ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yashfa'una illa liman irtada wa la yashfa'una illa liman irtada wa hum min khashyatihi mushfiqun ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yashfa'una illa liman irtada wa hum wa min khashiyatihi mushfiqun olohun ya la mo ba na edihim olohun mo nipa on tin be waju tin be waju fo awon malaika tin o ti se nse wa ma khalfahum ati tin won ti se ni se gbeyin n tolohun bi yin won ti so pe bayi ni won ri awa eyan olohun ni bayi la ri olori ibu ni o kan kirun ni ala muhammad sallallahu alaihi wasallam oni ina hadaku yujma khalqu fi batn ummi 40 yawman nutfatan thumma yakuna ala kata mithl dhalik thumma yakuna mudghatan mithl dhalik thumma yurfa ilayhi thumma yurfa yusa ilayhi marad fa yanfu fi ru wa yumar bi arba'i kalimati fa wallahi alladhi la ilaha illa ghayru inna adakum la yamal bi amal ahli janna wa yumar bi arba'i kalimati bikatbi rizqihi wa ajalihi wa amalihi wa shaqiyyin aw sa'id fa wallahu alladhi la ilaha ghayruhu inna ahdakum la ya'mal bi amal ahli janna hatta ma yakunu baynahu wa baynaha illa zira fa yasbu alayhi alkitab wa ya'mal bi amal ahli nar fa yadkhulaha wa inna ahdakum la ya'mal bi amal ahli nar hatta ma yakunu baynahu wa baynaha illa zira wa yasbu alayhi alkitab wa ya'mal bi amal ahli janna fa yadkhulaha ala muhammad sallallahu alayhi wa sallam oni se ribe tin rira yin yi afi ki kaluku ma belon o ni gbogbo wa
gbogbo eyan to ba ti ko ma nabi adam ani o ni olohun ko dida wa jo ninu ya wa arbaina yawman poko ji ojo notofa lati wa lomi tumayakun mudghata ngba to ya o wa ni tumayakun alakatan ngba to ya o wa ni eje didi misulu dali lapoju ebe ogo ji ojo run ogo ji ojo meji 80 days tumayakun alakata mudghata lẹ́yìn ìgbà náà ó padà tún di bá sí ẹran bí èkìrí kan tẹ́yìn lè ju ẹran tí ó fi yín rán mísùlù dáàlì ní àpèjúwe ogójì ọjọ́ bẹ́ẹ̀ ogójì ọjọ́ mẹ́ta 40 days ọ̀nà mẹ́ta oṣù mẹ́rin nù àbí 120 days nù àníbi wa búra sọlọ́láhùn alẹ́ oṣù àwọn oní tó bá wá rí bá ọlọ́wà sẹ̀sẹ̀ náà mọ̀lẹ́kà sí yàn yóò sì ya èèyàn yóò ní kí mọ̀lẹ́kà wọ ọnu rẹ̀ yóò wá ní ẹpa ọmọ yìí lásẹ̀ pẹ̀lú nǹkan mẹ́rin ẹ sọ fún àákọ àzìkí rẹ kalẹ bó ni ó ti rí tí ó lówó ni àbí òní ni wọn ó kọ ọ wa amali iṣẹ òní ó máa ṣe yóò ṣàárù ni àbí wọn máa sìn ín wọn ó kọ ọ wa ajali gbọ ni ó kú ẹlẹ́mìí gúngùn ni àbí ẹlẹ́mìí kúkúrú wọn ó kọ ọ wa sàyìn ìṣàkí yìí náà sàyìn olórí ibú ni ó yà ni àbó olórí ire èyí ni pé yóò ṣèṣì láwùn ni àbí òní sí wọn ó kọ ọ wa ní òun fi títóbi ọlọ́mbúra ẹnìkọ̀ọ̀kan yín nú ẹ̀ẹ́dẹ̀ lómi yóò mọ̀ ṣiṣẹ́ bí ọmọ àdínà náà yóò mọ̀ kírun yóò mọ̀ gbààwẹ̀ yóò mọ̀ yọ̀sàká yóò mọ̀ ṣe dáadáa àtàmọ́yàkúnù bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ náà ayélujára tí tó jẹ́ pé ní tí ó kù láàrin ohun àtọ́jọ́ kú rẹ kò ní ju dédé ìgbésẹ̀ kan lọ dédé ìgbọ́n kan fọyà tí kò wà lé kìtàbù ìyàkọ́lẹ̀ bú tọ́lọ̀ ti kọ́ wa gbọ́ wájú fún fọyà tó ṣe wípé yóò mọ̀ ṣe iṣẹ́ bí iṣẹ́ ọmọ aná látàwọn ẹ̀yàkúnù bẹ̀rẹ̀ náà wà bẹ́ẹ̀ náà àìlà zera títí ntókù tí ó fi kú ntókù láàrin ohun àtọ́jọ́ ọkú rẹ tí ò ju gbèsè kan lọ gẹ́gẹ́ bí ìgbọ́wọ́ kan fọyàsípíkọ alẹ́ kìtàbù àkọọ́lẹ̀ dáadáa tọ́nà ti kọ fún nù ya rẹ ó gbọ́ wájú fún wàyà àmọ̀lùbẹ̀ àmọ̀lẹ̀ àhàlẹ̀ jánà yóò wá fi iṣẹ́ búlẹ̀ yóò mọ̀ wọ aya yi to ba dola a ma tulo ọlọrun lada tafsiru ẹ ba mu ba ni muhammad ẹ jẹ pe sallallahu alaihi wasallam ike ati ke to po ọlọrun ba se fun sheikh tijani ati sheikh ibrahim yes radiyallahu ta'ala anhuma ẹ jẹ tí ó wà wẹ̀rẹ̀ ọjọ́ tó tábà lómi jẹ́ ń tú ẹ mọ́ ti gbà
e ti o fe yawo le na ngba na lori owo wa o ba gentle bi o ba gentle e ma o bere ba wa lo gentle toko lori awo fe le e jo ma re o dagba na e ti won ti o fojo okori na ngba to ma re ba dagba le tu mo ku gentle bi o gentle ona me ti a ma npa ta ba fi mo okori to gentle nu ona me ti a si ma gba ta ma fi mo okori to gentle nu a ma gbo gbo obirin to ba je iya le laye e wo bo lu ka lu gbogbo ìyálé tọkọ rẹ fẹ́ fẹ́ àwọn ilé tó wá lórí ẹgbà ìgbésáyé rẹ jẹ àbí ó ti wá síwà òjò ìsábàdàmù alúgbòòlù rẹ gbogbo ìyàwó tí wọn bá wá fẹ́ lé ìyálé tó náà wá yá olórí ikú ìyàwó ó débẹ̀ táwọn sì fún agbo kanjẹ ìsábàdàmù ọmọ àrùn alúgbòòlù rẹ. Ọdún ìbéèrè yìí ó ní ẹni tí ìsinmi tí ń sábà ká máa ojú ọ̀nà tí kò tí ì dé tí wọ́n ti fi ń pe òun bí ó kú nílé ó ní ìjẹ́ ohunkóhun ni tí ó bá rí ni ó lè fi sínu àti wípé afẹ́fẹ́ fún ṣàlàyé fún àìgbàwó gan ni àsìkò ìsinmi àti pé ó tún ní agbọ̀dọ̀ dára fi sínu tí ó dára jù. Tó dáa jù láyé dáa fi sínu. Àrẹ́kùnrin máa ń sọ lọ́wọ́ àṣàlà wọ́n lé tí ẹ̀gbọ́n kan yẹn wá fẹ́ sínú ó fi dábì tó sínú pẹ̀lú náà bàràkà ìjọba àlùbáràkà rẹ̀ dábì lọ. Bàyẹ̀ náà bí àti tí òbá wá rí dábì lọ pẹ̀lú tí ara rẹ̀ máa kó fomi sí iná bàyẹ̀ náà tọ̀ ó lórúkọ mi máa ń mú ara. Tó a ti bàbẹ̀ látàárọ̀ arọ́ ti gbẹ tí ẹ bá mú omi dáadáa nígbà tó sínú y Kòtò lọ mú mi. Àlàyé ọ̀rọ̀ yìí ó ní tí obìnrin tó bá jásí pé máa ṣẹlẹ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gà tó di ọ̀rọ̀ máa gbé tí ó ti pé gbogbo tó bá sùn a máa dáadáa wípé ọkùnrin súnmọ́ òun nígbà tí ó bá sì jí yóò rí ni yóò máa rí orúkọ rẹ̀ ní ara rẹ̀ ó ní tó bá sí bẹ́ẹ̀ yóò padà lọ ewé ó ní ẹ̀dá kan kí nǹkan báyìí kó lè bá a má ṣẹlẹ̀ mọ́ kí ni ọ̀nà àbáyọ àti pé irú àdúrà wo ni òun lè máa ṣe kí òun ó tó sùn. Tí bá máa ṣẹ́fẹ́ sáálù máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọkùnrin ni obìnrin lò ọkùnrin máa súnmọ́ obìnrin sáá lójú oorun obìnrin máa súnmọ́ ọkùnrin sáá obìnrin máa súnmọ́ ọkùnrin sáá lójú oorun ìsábàdì èèyàn ó lágbòjọ ẹ ti sí máa wà lọ́rọ́ èèyàn tí ìwà máa sábàdì ẹ̀ka lójú oorun náà déédéé ìdájọ́ kan ni máa mú wá fún yàn. Bí ló bá ti rí báwọn àwọn oríṣiríṣi àdúrà lẹ́yìn ò bá sùn àdébí ní sọ́dọ̀ lọ́wọ́ ẹ̀rọ sọ́dọ̀ lẹ́yìn ò fi hà ọ̀tún lélẹ̀ lẹ́yìn ò fi hà rẹ̀ ọ̀tún lélẹ̀ wọ́n àwọn àyà dá àwọn bí wọ́n sọ lẹ́yìn ò sọ fúnpẹ́ mo fi hà ọ̀tún mi lélẹ̀ ọlọ́mọ ọkọ̀ ojú mi ṣe wọ́n balẹ̀ wílé ní ẹ̀rọ bá wílé ní yorùbá sí àyà dùkú sí Tọ́ba fẹ́ sùn
Amen.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره والكلام العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين يا ربنا يا إلهي